ẹ wá wo table eléyìí sì gbé síra wọn pé kò ń ṣe páàtì yẹn ló kọ́kọ́ wà ní kólọ̀mù alákọ̀ọ́kọ́, òun ló gbẹ̀yìn àbí. Kí wọ́n wá síbí báyìí náà kí wọ́n sọ pé VLOOKUP, kí n ṣí bracket mi, kí n sọ pé kó bá mi wá processor àbí, kí n ṣe comma, kí wọ́n sọ pé láàrin ibo síbo nínú gbogbo table yìí àbí nǹkan tá à ń ṣe náà nìyẹn o. Kí wọ́n á ní column wo ni nǹkan tí mo fẹ́ kó return wà 1 2 3 2 ní cost wà àbí 2. Kí wọ́n á ní exact match 0 náà, kí n ṣe enter. Ẹ rí nǹkan tó sọ fún mi, ó gbé error jáde torí pé VLOOKUP kò lè wo nǹkan tá à ń wò yẹn látọwọ́ ọ̀tún padà wá sósì. Ṣe rí pé nǹkan tá a là ń wá, tẹ́ bá gbàgbé formula yẹn ni ó kọ́kọ́ sọ pé à ń wá ilé wá sápà báyìí. Ara àwọn shortcomings VLOOKUP nìyẹn. Ṣùgbọ́n tí n bá sí báyìí, tí n bá sọ pé XLOOKUP, tí n bá sọ pé XLOOKUP ń sìn, tí mo fẹ́ lo XLOOKUP ń béèrè pé lookup value wo ni mò ń wá ní XLOOKUP, ká sọ pé processor yẹn náà ni mò ń wá, comma lookup array, wípé gbogbo àwọn nǹkan tó kù ibo ẹ̀ ló wà, kì í sọ pé inú bíbá ẹni gbogbo nǹkan tí mò ń wá. Nǹkan tí mo fẹ́ kó return ibo ló wà, ká sọ pé cost ni ibi báyìí gbogbo ẹ̀ wà. Ó tún béèrè pé if not found, mo lè má ṣe gbogbo àwọn yẹn, kí n kàn sọ pé mo ti ṣe tán bẹ́ẹ̀ tí n bá tẹ enter. Ṣe rí pé ó sì ṣiṣẹ́ wá sẹ́yìn tẹ̀, òun ó lè ṣiṣẹ́ wá sẹ́yìn, ó lè ṣiṣẹ́ lọ wájú, àti pé òun tún lè return more than one column. Tẹ́ bá rántí XLOOKUP fún bíbá yìí, formula yẹn nǹkan tó ń béèrè ni pé column tá fẹ́ return, a dẹ̀ ń fi column kan sí, ẹ rí pé 3 ló wà bíbá yìí, 1 2 3. Ìgbàkúgbà tá bá fẹ́ lò nǹkan ẹyọ kan la máa fi síbẹ̀ pé kó return. Ṣùgbọ́n XLOOKUP ó lè return ju nǹkan ẹyọ kan lọ. XLOOKUP lè return ju nǹkan ẹyọ kan lọ. Ká sọ pé nǹkan tí mo fẹ́ kó gbé jáde fún mi ni quantity àti cost. Tí n bá sọ pé wá bíbá yìí pé equals lookup, tí mo ṣí bracket yẹn pé lookup value, ká sì sọ pé processor yẹn náà àbí, comma lookup array gbogbo bíbá yìí, comma return. Kí ni nǹkan tí mo fẹ́ kó return? Tí bá ní kò bá jẹ́ quantity, kò bá jẹ́ cost, kò bá jẹ́ year, nǹkan mẹ́ta ni mo ní kó return yẹn. Tí bá close bracket, tí bá tẹ enter, ẹ wò ó sìn pé nǹkan mẹ́ta ló return. So ó return for processor tí mo mú, ó return quantity, cost and year. Tó bá yẹ pé irú nǹkan tí mo ṣe ń bíbá yìí náà ni pé mo fẹ́ sọ pé nǹkan tí n bá kọ sí bíbá yìí, kí n wá sí bíbá yìí náà, kí n sọ pé equals XLOOKUP, kí n ṣí bracket mi pé gbogbo nǹkan tí n bá kọ sí bíbá yìí ni kó máa bá mi wá, comma ibo ni lookup array mi wà ibi báyìí, comma gbogbo nǹkan tí mo fẹ́ kó return nǹkan mẹ́tẹ̀ẹ̀ta náà ni, kí n ṣe tán bẹ́ẹ̀ yẹn. Ẹ rí pé kò sí nǹkan kan bẹ́ẹ̀. Tí n bá bíbá yìí náà, tí n bá tẹ screen nísìnyí, ó máa return quantity, ó return cost, ó return year. Òun lè return nǹkan ju ẹyọ kan lọ. VLOOKUP nǹkan ẹyọ kan lòun lè return. VLOOKUP dẹ̀ rí ó máa ṣiṣẹ́ látọwọ́ òsì wá báyìí ni. Ṣe irú iṣẹ́ ilé pé ká sọ pé kó wò wá látọwọ́ ọ̀tún wá sí ọwọ́ òsì. Ara àwọn ìyàtọ̀ kọ̀ọ̀kan tó wà ní VLOOKUP àti XLOOKUP nìyẹn.